rí ó ṣe pàtàkì fún gbogbo wa lọ́kùnrin lóbìnrin lọ́ba ìjòyè lọ́mọdé lágbà ní ìlú Òwu ká mọ ìtàn wa. Ó ṣe pàtàkì o. Ìkíní, ẹni bá fẹ́ mú ẹlẹ́rú wọ́n á pé ò ní ìtàn. Òwu ní Nàìjíríà, Òwu ní Benin Republic, Òwu ní Togo, Òwu ní Brazil, a ní Òwu ní ìlú Fidel Castro ilẹ̀ Cuba. Gbogbo eléyìí ló yẹ kó jẹ́ àkọọ́lẹ̀ wa. Mo ti sọ léyìí bí wọ́n bá dẹ̀ máa mú mi sí kí wọ́n mú mi sí. Nígbà tí Aláké Nípẹ̀dé bẹ̀rẹ̀ Ẹ̀gbá land, mo lọ bá mo ní Aláké of Abeokuta la mọ̀ o. Ìṣètò pé Aláké of Ẹ̀gbá land á mọ̀ lé ní ìjẹ̀gbá land o, Òwu land kì í ṣẹ̀gbá land o. Ẹ má jẹ́ ká ń ṣe mistake o, ẹ jẹ́ aṣọ fáwọn ọmọ wa o, àwa iṣẹ́ Ẹ̀gbá o, Òwu ni wa o. Àti igbó Ẹ̀gbá wá sí bí o. Àwọn tó ti gbọ́ Ẹ̀gbá wá wọ́n lè pera wọn lẹ́gbàá o. Ó ṣe pàtàkì o, ó ṣe pàtàkì láti mọ ìtàn wa. Ìkejì àbí ìkẹta ni pé fún ìdàgbàsókè tá a bá mọ ìtàn wa, tá a bá dẹ̀ ṣera wa ní ọ̀wọ̀, wọn mọ̀ ní wá sí wọn ní ṣe wá ní kọ̀ọ̀kan kí wọ́n ya wá ní kọ̀ọ̀kan kí wọ́n bá wa jẹ o. Orin kan nínú ìwé orin àwọn onígbàgbọ́ ló ń pé Christian máa ṣọ́ra láàrin ọ̀tá ló wà. Ẹ̀yin Òwu ẹ máa ṣọ́ra láàrin ọ̀tá lẹ́wà. Ohun tó dẹ̀ fà ojú tán wa náà lọ akéré ṣùgbọ́n ìjà mo rí kanú àwọn ìyàwó Òwu ń rẹ́rìn sí mi. Ẹ̀yìn kúlé wa ni wọ́n sùn torí ìyàwó dáadáa ní.